yín Adípèlé Diamond 88.7 FM ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy. Especially not a fan of Diamond FM. Don't touch that radio set. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Presidency defends Tinubu's silence on EFCC ICPC case involving Farouk Ahmed. Federal government secures release of detained Air Force pilots crew in Burkina Faso. Kebbi local council imposes night curfew after violent clash over gold mining. Christian Association condemns a very dirty Christmas movie, demands apology. On the foreign scene, Australian Prime Minister announces crackdown on hate speech after Bondi shooting. In sport, Super Eagles depart Cairo camp for Morocco ahead of AFCON 2025. Good afternoon and thank you for staying with us in Diamond 88.7 FM Ilorin. This is the news on the hour. I am Bisola Oduwole Suleiman. We'll bring you details of the news after this break. Please stay with us. Wait, he's from our tribe and we have the same religion, so we have to protect our own. Our tribe isn't corrupt. I beg you, leave am now our pikin. Wait, stop and think. Do you realize that the impact of corruption and careless decisions by that clansman or family member of yours doesn't know tribalism or nepotism? Let's hold everyone accountable for a better society and country. If you see something, say something to the right authorities. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back from that short break. Please note that you can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. Now the news in detail. The presidency has stated that President Bola Tinubu will not interfere in the actions of anti-corruption agencies following corruption allegations against the former chief executive officer of the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority (NMDPRA), Farouk Ahmed. Presidential spokesman Bayo Ononuga, in a comment on X today, said the Economic and Financial Crimes Commission (EFCC) and the Independent Corrupt Practices and Other Related Offences Commission (ICPC) are autonomous institutions and will act accordingly to their statutory mandates. Ononuga made the remarks reacting to a public criticism over the absence of arrest or unannounced investigations following Ahmed's resignation. However, Ononuga dismissed the criticism as uninformed, stressing that the president cannot direct the EFCC or ICPC on how to handle such matters. The federal government has announced that all 31 federal ministries and departments have achieved full compliance with digital operations, marking the completion of the transition to a paperless civil service. The head of civil service of the Federation, Mrs. Didi Walsin-Jack, disclosed this at the Paperless Civil Service Gala and Awards Night in Abuja.
She said the development marked a major milestone in public service reform, moving government operations from manual, paper-based processes to digital governance, noting that the digitalization was aimed at improving efficiency rather than replacing workers. Meanwhile, Nigeria and Burkina Faso have seemed to have resolved the issue concerning the detention of the Nigerian Nigerian Air Force pilots and crew in the Francophone country. The Minister of Foreign Affairs, Yusuf Tugar, disclosed this in a statement, adding that the Nigerian Air Force personnel will return to Nigeria soon. This followed the visit by the federal government delegation led by Tugar to the leader of Burkina Faso, Captain Ibrahim Traore. According to a statement by the Ministry of Foreign Affairs, the delegation dispatched by President Bola Ahmed Tinubu delivered a message of solidarity and fraternity to Traore during a constructive engagement between the two governments, reinforcing confidence and highlighting the effectiveness of dialogue in addressing sensitive matters. The faction of the Labour Party, LP, loyal to former presidential candidate Peter Obi and Abia Governor Alex Otti, has fixed February 28, 2026 for its national convention as it launched a nationwide membership revalidation and fresh registration drive targeting 10 million Nigerians ahead of the 2027 general election. Speaking virtually at the event, the acting national chairman of the party, Senator Ninadi Usman, said the fresh mobilization was part of a broader effort to reposition and strengthen the party for what she described as bigger responsibilities and opportunities as the next election season approaches. Usman acknowledged the internal turbulence that has rocked the party, but expressed confidence that the worst was over as the party embarks on its national convention on February 28, 2026. Still in the news, the Yauri Local Government Council of Kebbi State has imposed a curfew in Yauri town following a violent clash over gold mining. The incident began on Tuesday night when security operatives intervened to prevent the lynching of a suspect accused of killing a gold miner. The intervention reportedly angered the miners, who later embarked on reprisal attacks. Security agencies later dispersed the protesters. Meanwhile, in response to the deteriorating security situation, the council announced the imposition of a curfew from 9 p.m. to 6 a.m. in order to restore peace, protect lives and properties, and enable security agencies to effectively manage the situation. The Christian Association of Nigeria, CAN, has condemned the title of a new Nollywood film titled A Very Dirty Christmas, labeling it as offensive and disrespectful to the faith, and called for an immediate review and public apology. In a press statement signed by the president of CAN, Archbishop Daniel Oko, the apex Christian body expressed disappointment that such a title could be approved for public exhibition, particularly during the Christmas season. The statement therefore outlined CAN's position in clear terms, asserting that the title fundamentally clashes with the essence of the celebration. And lastly, in local news, the High Court of the Federal Capital Territory, FCT in Gwarimpa, has granted bail to former Minister of Labour, Chris Ngige, who is being prosecuted by the Economic and Financial Crimes Commission, EFCC, on an 8-count charge bordering on abuse of office and acceptance of gifts estimated at about 2.2 billion naira. He is alleged to have accepted the said gifts from contractors of the Nigeria Social Insurance Trust Fund, NSITF, during his tenure as supervising minister from September 2015 to May 2023. In a ruling today, Justice Miriam Hassan held that Ngige should be granted bail on the same conditions attached to the administrative bail earlier granted him by the EFCC. Justice Hassan said Ngige should produce a surety who must be at the level of a director and must own landed property within the court's jurisdiction. And that's it on the local news. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. Ilorin, we take a short break. When we return, Australian Prime Minister announces crackdown on hate speech after Bondi shooting. We'll bring you that story on the foreign scene and some others in the world of sports. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM.
Diamond FM, shining supreme. Welcome back from that break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Before that break, we brought you local stories. Now we move on to the foreign scene. In foreign news, Australian Prime Minister Anthony Albanese has stated that his government will crack down on hate speech following Sunday's deadly Bundy shooting at Bundy Beach that targeted a Jewish festival. Recall that 15 people were killed when 2 gunmen opened fire at an event to mark the first day of Hanukkah, an annual Jewish festival. Albanese told reporters that the government will put new laws in place to target those who spread hate, division and radicalization. He added that the Home Affairs Minister will be given new powers to cancel or refuse visas for those who spread hate, and a new task force will be set up to ensure that education system prevents, tackles and properly responds to anti-Semitism. Still in foreign news, the United States government under Donald Trump's administration has announced a huge arms sale worth around $11 billion to Taiwan, which includes advanced rocket launchers, self-propelled howitzers, and a variety of missiles. The package, which still requires approval by the U.S. Congress, will be the second arms sale to Taiwan since Donald Trump returned to the White House in January. Meanwhile, China, which sees self-governed Taiwan as a breakaway province, condemned the move, saying it severely undermines China's sovereignty, security, and territorial integrity. Taiwan's defense ministry, on the other hand, thanked the U.S. and disclosed that the deal would help the island in rapidly building robust deterrence capabilities. And that's it on the foreign scene. Moving into the world of sports, Nigeria's Super Eagles will today land in Fez, Morocco, to continue their preparation for the 2025 Africa Cup of Nations. According to the team's media officer, Promise Efoge, the players and the officials will depart Cairo for Fez this afternoon and will hold their first training at 6 p.m. local time. The Super Eagles started preparation for AFCON 2025 in Cairo on Monday and lost 2-1 to the Pharaohs of Egypt in a friendly at the Cairo International Stadium on Tuesday. However, the 3-time African champions are drawn in Group C with Tanzania, Tunisia and Uganda. Still in sports news, former Super Eagles forward Odion Igalo has expressed his belief that Victor Osimhen should be named new captain of the team. Former captain of the team, William Troost-Ekong, recently announced his retirement from international football. However, Super Eagles midfielder Wilfred Ndidi has been widely tipped to take up the role, but Igalo stated that Osimhen is best suited for the role. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here's a recap of the major highlights. Presidency defends Tinubu's silence on EFCC ICPC's case involving Farouk Ahmed. Federal government secures release of detained Air Force pilots crew in Burkina Faso. Kebbi Local Council imposes night curfew after violent clash over gold mining. Christian Association of Nigeria CAN condemns a very dirty Christmas movie, demands apology. On the foreign scene, Australian Prime Minister announces crackdown on hate speech after Bundy shooting. In sports, Super Eagles depart Cairo camp for Morocco ahead of AFCON 2025. And those are the major headlines as brought to you this afternoon. Before we wrap up the news, we take a look at our Today in History segment. Did you know that on this day in the year 1974, Ethiopia was declared a socialist state under the leadership of Mengistu Haile Mariam? Now you know. For news coverage and information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 09160627526 09160627526. Do join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world for a comprehensive bulletin.
Log on to our website, www.diamondfm.net, to keep up to date with us from any part of the world. Download our app on Google Play Store and iOS Apple Store, Diamond FM. The news on the hour was edited by Iroyin Ekunrere. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. Do stay tuned for the news in Yoruba coming up shortly. Good afternoon and have a wonderful rest of the day. Want to know why we do what we do in serving you the best of broadcasting at Diamond 88.7 FM? Because you're worth it. Because you're worth it. Because you're worth it. And you're worth it. You know you're worth it. Yes, you're worth it. We'll go the whole mile for you. Diamond 88.7 FM. We've got you. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. I'm in love. I'm obsessed. And I don't even feel guilty about it. Obsessions are not always bad, especially when it's an obsession with your favorite radio station, Diamond 88.7 FM. We're obsessed with enhancing your radio experience. Diamond 88.7 FM, shining supreme. Bùnmi bá balẹ̀ á nípa òjò balẹ̀ á ta ṣàràṣàrà. Diamond FM 88.7 nípínlẹ̀ Kwara ọba gbogbo wọn là á ṣe. Ẹ kú ìkàlẹ̀ ẹ máa yáṣẹ́ ládùúgbò yìí. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ti fọhùn lédè bààrẹ Bọ́lá Tinubu kò ṣe fọhùn lórí ọ̀rọ̀ Fàrúkù tó wà níwájú àjọ ICPC. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti gba àwọn ọmọ ológun ojú òfurufú ilẹ̀ yìí tí wọ́n mú sílẹ̀ nílẹ̀ Burkina Faso sílẹ̀. Ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kebbi ti pàṣẹ òfin ìkọ́nilé-ó-ń-gbélé látàrí ìfọ̀mọ̀tòlédè lórí ọ̀rọ̀ ìwakùsà. Ẹgbẹ́ Àmọ̀lẹ́yìn Kristi kan ti bu ẹnu àtẹ́lu àkọlé sinimá kan tí wọ́n pè ní A Very Dirty Christmas. Ní ilé òkèrè, olóòtú ìjọba ilẹ̀ Australia ti pàṣẹ pọ́nṣetán láti rí i pé òun gbégi dínà àwọn èèyàn tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ kòbákùngbé. Ikọ̀ Super Eagles yóò gbéra kúrò ní ìlú Cairo lọ sí ilẹ̀ Morocco bó ṣe ń gbáradì fún ìdíje AFCON ọdún yìí tí yóò wáyé ní ilẹ̀ Morocco. Ẹ̀ka san akíwápéyàkó ọ̀wọ̀ lẹ́nu iṣẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti kàn Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Taiwo Adeyemi oníròyìn yẹn ká sọ fún yín pé ẹ lè gbọ́ wa ní ojú ìtàkùn www.diamondfm.net. ẹ wò wá ní YouTube wa ní Diamond 887 FM. ẹ̀kúnrẹ́ náà bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú.
kálukú labi tiẹ̀ lára máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn náà rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. iléeṣẹ́ ààrẹ ilẹ̀ ti ṣàlàyé pé ààrẹ Bọ́lá Tinubu kò ní dá sí ìgbésẹ̀ àwọn àjọ ìjọba ilẹ̀ yìí tó ń fogun mọ́ àwọn tó bá ṣòwò olúmọ̀kùmọ̀kù tó ń tàn náwádìí adarí àgbà tẹ́lẹ̀ rí fún iṣẹ́ ìjọba ilẹ̀ yìí tó mógun tó ọ̀rọ̀ epo rọ̀bì lórí ilẹ̀ àti ní orí omi níbra Farouk Ahmed. agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí Báyọ̀ Ọ̀nànúgà ní ọ̀rọ̀ tó fi léde ní òjòpó X rẹ̀ ṣàlàyé wípé àjọ ìjọba ilẹ̀ yìí tó ń fogun mọ́ àwọn tó ń ṣòwò olúmọ̀kùmọ̀kù EFCC àti irọ́ rẹ̀ tó dínà ìwà àbàjẹ́ nílẹ̀ yìí ICPC wọ́n ní wọ́n dádúró lábẹ́ òfin á ṣiṣẹ́ wọn. Ọ̀nànúgà nígbà tó fèsì sí àwọn ọmọlẹ̀ yìí tó ń fún un lédè wípé wọ́n ti kéde bóyá wọ́n ti bẹ̀rẹ̀ wádìí àìpáńpòfin wọ́n ti fi gbé Farouk Ahmed bó ṣe fiṣẹ́ sílẹ̀. àmọ́ nígbà tí Ọ̀nànúgà ń tẹnumọ́ ó tẹ̀síwájú pé àwọn tó ń perúpẹ̀ bẹ́ẹ̀ wọn mọ nǹkan tí wọ́n sọ. ó tẹ̀síwájú pé ààrẹ kò ní pàṣẹ fún àjọ EFCC àbí ICPC lọ́nà láti ṣe iṣẹ́ rẹ̀. wàyí o ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti kéde wípé àwọn iléeṣẹ́ ìjọba ìpapọ̀ 29 lórílẹ̀‐èdè yìí àti àwọn ẹ̀ka tó ní ti kúrò lábẹ́ ìlànà nílò pépà. ní báyìí wọ́n ti lo òjòpó ayélujára. olórí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí arábìnrin Dìdì Wàsíjákì ló fohùn lédè nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé ní ìlú Àbújá. gẹ́gẹ́ bó ṣe wí onígbésẹ̀ náà ló jẹ́ ìgbésẹ̀ àkìn lórí àtúntò sí iléeṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè yìí. ó tẹnumọ́ wípé ìjọba ní báyìí ó ti kúrò nípa ìlànà ìlò pépà àmọ́ ó ti bọ́ sí ìlànà ojú òpó ayélujára. ó tẹ̀sán ìgbésẹ̀ náà ní ẹ̀ka àwọn òṣìṣẹ́ jaramọ́ṣẹ́ wọn dáradára. ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Burkina Faso ṣe kànṣe gúngùngún tó léde lórí bí wọ́n ṣe mú àwọn ọmọ ológun ojú òfurufú ilẹ̀ yìí sílẹ̀ nílẹ̀ Burkina Faso. mínísítà fún ọ̀rọ̀ ilé òkèrè nílẹ̀ yìí Yusuf Tuka ló fohùn lẹ́nu àtìjáde kan tó léde. ó tẹ̀síwájú pé àwọn ọmọ ológun ojú òfurufú ọ̀hún láìpẹ́ òní wọ́n padà sórílẹ̀-èdè yìí. gbèsè lóde lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí gbé ìgbìmọ̀ kan dìde tí Tuka kó sòdí láti lọ ṣèpàdé papọ̀ pẹ̀lú adarí ilẹ̀ Burkina Faso Captain Ibrahim Traoré. jáde ọ̀hún tó léde àtọ̀wọ̀lé ṣèjọba àpọ̀lẹ̀ yìí tó ń sí ọ̀rọ̀ lókèrè tẹnumọ́ wípé àwọn ìgbìmọ̀ ọ̀hún ní ààrẹ ránṣẹ́ lọ sí ilẹ̀ Burkina Faso papọ̀ pẹ̀lú adarí ilẹ̀ ọ̀hún Traoré. ó tẹ̀síwájú pé ìpàdé méjèèjì ọ̀hún tó wáyé ohun ìjọba méjèèjì ti fohùn lédè kan ṣe tán láti ogun àárín wọn nípa lílo ìlànà ìfikùnlukùn. igun kan nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tó ní àtìlẹ́yìn òdíje tẹ́lẹ̀ rí fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún Peter Obi àti àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ti mú ọjọ́ 28 oṣù kejì ọdún tó ń bọ̀ láti ṣe ìpàdé àpapọ̀ rẹ̀. ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí i pé ó fi orúkọ àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n tó mílíọ̀nù 10 sílẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. nígbà tó ń sọ̀rọ̀ adelé alága àpapọ̀ igun ọ̀hún sẹ́nẹ́tọ̀ Nenadi Usman ṣàlàyé pé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí i pé ọgọ́rùn-ún èrò ló darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún pàápàá jùlọ ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lórílẹ̀‐èdè yìí. Usman tẹnumọ́ wípé lóòótọ́ ìpèníjà ló ń kojú ẹgbẹ́ òṣèlú ọ̀hún àmúṣetán bó ṣe gbáradì láti ṣe ìpàdé àpapọ̀ rẹ̀ ní ọjọ́ 28 oṣù kejì ọdún tó ń bọ̀. láti ìpínlẹ̀ Kebbi ìjọba ìbílẹ̀ Yaro ní ìpínlẹ̀ Kebbi ti fi òfin kólóńgbé léde látàrí ìfàǹfà tó wáyé lórí ọ̀rọ̀ ìwakùsà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. ó ní ó wáyé ní àṣálẹ́ àná ọjọ́ Ṣẹ́gun nígbà tí àwọn òṣìṣẹ́ aláàbò gbégi jìnnà àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe dágójú ẹ̀sẹ̀ fún ẹnìkan tó fẹ̀sùn kàn wípé ó já okùn ẹ̀mí ẹnìkan tó ń wakùsà. ìgbésẹ̀ ọ̀hún ó ní àwọn tó ń wakùsà ń pè láti rí i pé àwọn náà padà gba ẹ̀san. àwọn òṣìṣẹ́ aláàbò wọn tó kọ́ lágbègbè ọ̀hún láti pàṣẹ àlàáfíà
ẹ̀wẹ̀ nígbà tó ń fèsì látàrí ọ̀rọ̀ ètò ààbò ìjọba ìbílẹ̀ ọ̀hún ti fi òun fúnlédè ṣokòlégbélé bẹ̀rẹ̀ láti aago 9 àṣálẹ́ di aago 6 ìdajì ojú náà láti dáàbòbo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn agbègbè ọ̀hún. ẹgbẹ́ àwọn ọmọ lẹ́yìn Kristi nílẹ̀ yìí kàn ti bu ẹnu àtẹ́lu àkọlé sinimá kan tí wọ́n pè ní A Very Dirty Christmas wípé àkọlé ọ̀hún ó ní ó tàbùkù ìgbàgbọ́ tó sì béèrè fún àforíjì lójú ẹsẹ̀ kéde kan tó léde látọwọ́ ààrẹ ẹgbẹ́ kan bíṣọ́ọ̀bù àgbà Daniel Okon ṣàlàyé wípé ẹgbẹ́ lẹ́yìn Kristi ló kànmínú pàápàá jùlọ bí wọ́n ṣe buwọ́lu irú àkọlé ọ̀hún nígbà tí àwọn èèyàn ń fẹ́ ṣe ọdún kérésìmesì táwọn èèyàn sì máa wo sinimá ọ̀hún ní gbangba. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀síwájú pé ẹgbẹ́ kan ó ní kò faramọ́ irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ pàápàá jùlọ tó wáyé nígbà táwọn èèyàn ń gbáradì fún ọdún kérésìmesì. Gíga àpọ́lé kan tó ń jókòó ní ìlú Àbújá ní Gúrúnpá ti gba onídùúró mínísítà tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ Chris Ngige tí wọ́n fẹ̀sùn kàn látọwọ́ àjọ ìjọba lẹ́jì tó ń gbógun ti àwọn tó bá ṣòwò olúmọkùnmọ̀kù EFCC lórí ẹ̀sùn oníga 8 wípé ó ṣe kú rẹ̀ lò àti pé ó ṣe kú mọ̀kùmọ̀ owó ìjọba tó lé díẹ̀ ní bílíọ̀nù 2 náírà. ẹ̀sùn ọ̀hún ò ní wọ́n fún kan gẹ́gẹ́ wípé gbowó bọ̀bẹ́ lọ́wọ́ kọ̀ǹgílà kan tí wọ́n lò ní àti ọ̀dọ̀ àjọ ìjọba lẹ́jì tó ń rí sí àpò sunwọ̀n owó tí wọ́n fi ń ṣe ìdójútòfò fún àwọn ọmọ ilẹ̀ yìí nígbà tó wà nípò. nínú ìdájọ́ tó gbé kalẹ̀ lónìí òní ìdájọ́ Mariam Hassan ṣàlàyé pé Ngige wọ́n nídúró rẹ̀ níbàámu pàtó lédè tẹ́lẹ̀ rí látọwọ́ àjọ EFCC. òní ìdájọ́ Hassan ṣàlàyé pé Ngige oníkọlọ̀ wa ẹlẹ́rìí méjì wá ẹlẹ́rìí ọ̀hún sì gbọ́dọ̀ wà ní ipò ọ̀gá àgbà iléeṣẹ́ ìjọba gbọ̀ nílẹ̀ ní agbègbè tó súnmọ́ ti ilé ẹjọ́ ọ̀hún. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni amúwáṣí etí gbọ̀nyìn láti kàn Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí a lọ sí lókè nílẹ̀ Australia tí wọ́n ti fún un léde pọ́n ìgbésẹ̀ láti rí i pé wọ́n dẹ́kun fífi ohùn léde tó jẹ́ ọ̀rọ̀ kò bá kùn gbé. lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. nígbà tó o bá ń sùn lọ́wọ́ ara ríro ó kàn jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kàn jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó kù ìṣẹ́jú 15 tó o fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ̀ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ̀ Sempin Night. ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. ìmọ́lẹ̀ dé òkùnkùn paradà. ìmọ́lẹ̀ dé òkùnkùn paradà. ìrọ̀rùn ti dé bá wa nípìnlẹ̀ Kwara ẹ̀yin ará Ìlọrin àtàgbègbè rẹ̀ ẹ máa jó ẹ máa yọ̀ ìtúsílẹ̀ dé ìrètí rere ti dé o. ìjọ the Redeemed Christian Church of God Kwara Region form fi tayọ̀tayọ̀ pé gbogbo ènìyàn sínú ìsọjí ìta gbangba light up Ìlọrin mega crusade hallelujah bàbá Adébóyè ń bọ̀ wá sí ìlú Ìlọrin ètò yìí yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 sí ọjọ́ 23 oṣù kejìlá nínú ọdún tí a wà yìí ni o. ibi tá ó ti máa pàdé ní Kwara Stadium Taiwo Road Ìlọrin Kwara State ètò yìí yóò máa bẹ̀rẹ̀ ní dédé agogo 3 ọ̀sán ojoojúmọ́ Olúwa ti ṣètò àwọn ọmọ rẹ̀ kalẹ̀ tó kún fún agbára ẹ̀mí mímọ́ àwọn bíi bàbá wa Prophet M.O. Adio Reverend Joel Ọláìyá Pastor E.A. Adébóyè àti ọ̀gọ̀rọ̀ àwọn olórí ẹ̀mí ni yóò máa fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ìmọ́lẹ̀ ti dé light up Ìlọrin mo dẹni ìtúsílẹ̀ Jésù lolúwa. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
ẹ káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni àmúwáṣí etí gbọ̀nyìn láti kàyìn Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú ní ilé òkèrè. Olóòtú ìjọba ilẹ̀ Australia Anthony Albanese ṣàlàyé pé ìjọba ń ṣetán láti rí i pé ó fi ìyà jẹ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ kò bá kùn gbé látàrí ìkọlù kan tó wáyé ní ẹgbẹ́ òkun bọ́ndìyẹ tó ti dojú sọ àwọn èèyàn tó ń ṣe àjọyọ̀ ọdún Júù. ẹ̀ràn tí wípé àwọn èèyàn tó tó mẹ́ẹ̀ẹ́dógún òní àwọn agbébọn méjì ṣínà mọ́bò níbi ayẹyẹ kan tó jẹ́ ti ayẹyẹ ọjọ́ àkọ́kọ́ Anaka nínú ọdún ti Júù. Albanese ìgbàsọ́fà oníròyìn ṣàlàyé pé jọmọ̀ ṣetán fúnlédè pàápàá jùlọ láti dẹ́kun sísọ̀rọ̀ kòbákùngbé ní ilẹ̀ ọ̀hún. Ó ṣàfikún rẹ̀ wípé iléeṣẹ́ ìjọba ilẹ̀ ọ̀hún tó ń sí ọ̀rọ̀ abẹ́lé ṣetán pé ó fi òfin de àwọn èèyàn tó ti fẹ̀sùn kàn wọ́n sọ̀rọ̀ kòbákùngbé láti wọ ilẹ̀ náà. Síbẹ̀ ní ilé òkèrè, ìjọba ilẹ̀ Amẹ́ríkà lábẹ́ ìṣàkóso Donald Trump ti gbà láti ta àwọn ohun ìjagun tó tó bílíọ̀nù $11 fúnlẹ̀ Taiwan. Àwọn kan tó fẹ́ tà ó ní àwọn àdó olóró àti àwọn nǹkan ìjagun mìíràn. Ìgbésẹ̀ náà ó ní ìlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Amẹ́ríkà gbọ́dọ̀ buwọ́lù igbákejì rẹ̀ tako Trump yóò ta àwọn ohun ìjagun fún ilẹ̀ Taiwan. Ẹ̀wẹ̀ ilẹ̀ China tó ilẹ̀ Taiwan gẹ́gẹ́ bí agbègbè rẹ̀ tó ya kúrò ti bu ẹnu àtẹ́lù ìgbésẹ̀ náà. Ó tẹnumọ́ àpégbésẹ̀ náà ọ̀nà yóò padà ṣe àkóbá fún ètò ààbò nílẹ̀ China. Àmọ́ nígbà tó ń fèsì ní tirẹ̀, iléeṣẹ́ ìjọba tó ní sí ètò ààbò nílẹ̀ Taiwan ló dúpẹ́ lọ́wọ́ ilẹ̀ Amẹ́ríkà fún ìgbésẹ̀ náà. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀lẹ̀ yìí Super Eagles òní yóò gbéra kúrò ní ilẹ̀ Cairo lónìí lọ sí ìlú Fez ní ilẹ̀ Morocco bó ṣe ń gbáradì fún ìdíje AFCON tó bẹ̀rẹ̀ ní ọdún tàwa yìí. Nígbà tó ń fi ìdí ẹ̀ múlẹ̀, alukoro fún ikọ̀ Super Eagles ṣàlàyé wípé àwọn agbábọ́ọ̀lù àti àwọn olùkọ́ni yóò gbéra kúrò ní ìlú Cairo lọ sí Fez ní ọ̀sán òní láti bẹ̀rẹ̀ ìgbáradì wọn. Àkọ́kọ́ rẹ̀ ó sì wáyé ní aago 6 ìrọ̀lẹ́. Ikọ̀ Super Eagles ló fìdí rẹmi pẹ̀lú àmì ayò góò 2-1 nígbà tó gbàyọ́ lọ́sọ̀rẹ́ pẹ̀lú ikọ̀ Pharaoh tilẹ̀ Egypt ní pápá ìṣeré ńlá tìlú Cairo. Ilẹ̀ Nàìjíríà ló wà ní ìsọ̀rí kẹta ìdíje AFCON pẹ̀lú Tanzania, Tunisia àti ilẹ̀ Uganda. Agbábọ́ọ̀lù lọ́wọ́ wájú tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles ilẹ̀ yìí Odonga ló ti fìlédè pọ́n nígboyà wípé Victor Osimhen ó ní ó yẹ kí wọ́n fi ṣe balógun ikọ̀ ọ̀hún. Balógun ikọ̀ Super Eagles tẹ́lẹ̀ rí William Trust Ekong láìpẹ́ ló kéde wípé òun gbá bọ́ọ̀lù mọ́ fún ilẹ̀ Nàìjíríà. Nígbà tó ń fìdí ẹ̀ múlẹ̀, Gao fìdí ẹ̀ múlẹ̀ wípé Osimhen òun ló yẹ kan fún ní ipò ọ̀hún. Mo ti fẹ́rẹ̀ pé ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù lọ́wọ́ àárín fún ikọ̀ Super Eagles Wilfred Ndidi òun padà kéde gẹ́gẹ́ bí balógun tuntun fún ikọ̀ Super Eagles. Tó lẹ́ẹ̀kan sí àwọn kókó náà rèé. Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ti fohùn lédè báyìí Tinubu kò ṣe fohùn lédè lórí ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Farouk Ahmed. Àkàyíká pọ̀lẹ̀ yìí ti gbégbèsẹ̀ akẹ́kọ̀ọ́ wọn tú okùn lọ́rùn àwọn ọmọ ológun ojú òfurufú ilẹ̀ yìí tí wọ́n mú sílẹ̀ nílẹ̀ Burkina Faso. Ní ìpínlẹ̀ Kebbi, a kà fún yín pé ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún ti kéde ó fi kún ilé gbélé látàrí fanfàtìlédè lórí ọ̀rọ̀ ìwakùsà. A kà fún yín wípé àgbẹ̀ kan bu ẹnu àtẹ́lu àkọlé sinimá kan tí wọ́n pè ní A Very Dirty Christmas. Ní ilé òkèrè, a sọ fún yín pé olóòtú ìjọba ilẹ̀ Australia ti kéde ìgbésẹ̀ fipáńpẹ́ òfin gbé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ kòbákùngbé. Lákòótán, a kà fún yín pé ikọ̀ Super Eagles ilẹ̀ yìí yóò gbéra kúrò nílùú Cairo lónìí lọ sí ilẹ̀ Morocco bó ṣe ń gbáradì fún ìdíje AFCON. Ní 1974, òní wọ́n kéde pé ilẹ̀ Ethiopia ti di orílẹ̀-èdè tó ń lo ìlànà socialism ní ìṣàkóso rẹ̀ lábẹ́ adarí ilẹ̀ ọ̀hún nígbà náà Mengistu Haile Mariam. Ẹ lè pè sí orí nọ́mbà yìí 0916752 fún ròyìn tó bá ń lọ ní agbègbè yín. Ẹ pàdé wa tó bá di aago 5 lónìí fún ròyìn àgbáyé wa ní kàn Diamond 88.7 tó wà ní Ìlọrin
ní ìpínlẹ̀ Kwara Nedu Okore ní olóòtú ròyìn Taiwo Adeyemi lótú tó ká sí etí gbọ̀nyìn lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kọ̀wọ̀ lẹ́nu iṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. kápolówó ọjà káyé bù bá jẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. ètò lọ́tún àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. ètò lọ́tún àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. ẹ pariwo Diamond FM. ẹ pariwo Diamond FM. ẹ kú ìkà.